Alayinla Alayinla ó kì ọ́ bí ológun ẹ̀rọ, ó kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, ó kì ọ́ bí ẹlẹ́gbẹ̀ẹ́ ìdílógún bàbá ọba Àyìnlá o. Bó ti ń ṣe náà ni ó sì mọ̀ ṣe lọ, èèyàn ní ṣe bó ti ń ṣe kó mọ̀mọ́ látúbọ̀ tán re. Olúgbò wá níṣòro kó má kì í jẹ, àrẹ̀sọ̀ níṣòro kó má kì í jẹ. Orí ń ti ò níṣòrí burúkú láyé, yóò sàn tó sàn Èdùmàrè ò sì ní yọ̀ ń rèrè. Àyìnlá o. Alárẹ̀ mú o, bá a rẹ́ni tó mu ni àbádélé o. Ilé Iléṣà Ajíbọ́rọ̀ nígbàjà, ọmọọba abẹ́lẹ́rin sunkún, oko arágẹjẹ gúdù, ọmọọba àgbàjà, ọ̀jàjà ń jájá, ọjọ́ ẹ̀dájà ń gbàjà, ọjọ́ ẹ̀dájà lẹ́sẹ̀ ẹlẹ́rin, ara ẹlẹ́rin, ó ti lọ́jà bá àwọn ni, òkò ó ti lọ́jà bá àwọn ni, àgbàjà ó ti lọ́jà bá àwọn ni, ọjà náà ló dọ́jà nígbàjà, ọjà náà ló dọ́jà lẹ́sẹ̀ ẹlẹ́rin, ara ẹlẹ́rin, olùdùgba, oko arágẹjẹ gúdù, ọmọọba àgbàjà, gbogbo ọmọ Tádígbò ń débi, nígbónígbó náà ni gbogbo wọn. Arẹmú ìgboro, Ajani ìgboro, Eléṣè ògo, ọmọọba àgbàjà, èkùrù lọ́wọ́lẹ́ ajẹ́yìn ò wálé. Arẹmú ìgbà tí ajẹ́yìn ò wálé kílẹ̀ fi jẹ̀gbẹ́ ọ̀la, ẹ̀yin lọ́mọ ojúṣe méjì àwòrán, ẹsẹ̀ ló ṣe méjì àyẹ̀nà, ìbàdí ló ṣe méjì àjòkó lórí ẹni téńté, ogójì èèyàn dúró, ọgọ́rin ẹsẹ̀ ló jẹ́, oko alákẹ́ ọmọ ajẹ́bí ọ̀rọ̀ yọ̀, oko tẹ́yìn rẹ̀ òun bá torí ẹni wá, òun mo bá wá ju torí ẹni lọ, oko èrèsé ọmọ òyìnrà kó má bàa rẹ ẹrúkẹrú, torí ẹrúkẹrú á máa bí lala lẹ́nu bí ẹṣin, oko èrèsé ọmọ òyìnrà kó má bàa ra gbákígbá, torí gbákígbá ní kẹ̀kẹ́ sọ, oko alákẹ́ ọmọ ajẹ́bí ọ̀rọ̀ yọ̀, àwọn bàbá tí ń ní fowó lára ẹrú ooo, ìran ìrèsé ní fowó kan ra wọ̀fà, ẹ̀yin lọ́mọ ìlàsọ lóko, ògún mi dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà, ìlà ń lérí, ògùn náà lérí, ẹja àfilájiyán káfògùn ọmọ lájà àgbà, ẹ̀yin lọ́mọ ẹyẹ léèlé, wọ́n kò sùn wọ́n kò jó ooo, àdàbà kò sùn sẹ́sẹ̀ àkàyà, ẹyẹ léèrèsé náà ló kò sùn sẹ́sẹ̀ ló dápá sí, wọ́n ṣe mọ̀ pé ẹyẹ léṣoge àbóyè ìṣoge, Owó Mushin, Anobi Mushin, Aremu olówó orí ọkọ̀ Ferrari, afúnimáwo bẹ̀ni, afúnimọ̀sẹ̀rẹ̀ dún, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, ọ̀ ní dájú sun bẹ́ẹ̀ lọ, ọ̀ ní dájú gbé, Èdùmàrè ò sì níyọ̀ rèrè, orí rere ti rè é, ò ní sórí burúkú láyé. Ààrẹ Mujeeb ló ní yíyẹ ní yẹyẹlé o, ayé ẹ kalẹ̀, ìrọ̀ ní ràdàbà àrọ̀ ẹ lọ́rùn, aṣọ lékèlè kéèkì ìdọ̀tí, ìgbésí ayé rẹ̀ ò wá ní dojú.